sharp moving down. Be cream lara me o don be oyin. If I no be no moving yo, o so kuta lo ja o ni se nla. Eleyin ju iketi ki binu. Kokoro di dodo ada ni waye. Ba ni tori ana bi wa tete se. Iki a ni o ma fun telu. Eni ona ti daru mo lowo. Iki a lo lohun ala na ko. Ki la o le fola mu omo toro. Ni waju Olorun mi ko si. If you are not be me ka ba ni. Mo ti to mi la ti ra e ko. Ode bayi ni si. Wait. No.